ọpẹ́ pàtàkì fún Ọlọ́run Elédùmarè tó fún wa lórí ọ̀fẹ́ láti wà ní ọ̀dọ̀ ẹ̀rí kòkòkò ọ̀rẹ́ olóyè Sunday Igboho lónìí. Mo kí wa níbikíbi tá a bá wà jákèjádò gbogbo àgbáláyé, pàápàá jùlọ gbogbo ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́. Níbikíbi tẹ́ bá wà ẹ mọ̀ ṣe. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Mọdákẹ́kẹ́, gbogbo ọmọ Yorùbá níbi tó kálukú wa bá wà, Ìbàdàn, Ìwó, Kwara State, Ọ̀yọ́, gbogbo Ìbàdàn tó fi dé gbogbo lẹ́kọ̀ọ́ ní délùú òyìnbó. Mo kí wa á mọ̀ ṣe. Ìdí tó ń gbé mi wá sọ́dọ̀ wọn ni wípé ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn lórí social media táwọn kan sọ pé ìlú gẹ́ jùjù, wọ́n ní Sunday Igboho lóògùn, wọ́n ní fake man ni, wọ́n ní irọ́ ní ń pa. Ìdí ẹ̀ ló gbé mi wá sí ọ̀dọ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ wọn tí wọ́n ń pè ní Henry Ọládàpọ̀. Ṣé mo gbà? Bẹ́ẹ̀ni. Bàbá ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ní ìdílé tó kó lórílẹ̀‐èdè Nàìjíríà lókè òkun. Mo kí yín o, gbogbo ibikíbi tí ó ń kálukú bá wà yóò máa ju yán sí o. Wàhálà àdààmú kò ní já tẹnì kankan o. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ilé àtọ̀nà yóò ní bàjẹ́ o. Mo kí kọ́mírèdì yín náà, mo kí kọ́mírèdì wa Kọ́lá Aláwọ̀dé. Ẹ káàbọ̀ sí ìlú Mọdákẹ́kẹ́. Bàbá ẹ sà. ó lè ṣe mo lóye Sunday Igboho. Mo fẹ́ kẹ́ ẹ sọ láti bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Kọ́lá Aláwọ̀dé, olóòtú ètò. Sunday Igboho jẹ́ ẹnìkan takuntakun tí ó sì jẹ́ pé kì í bẹ̀rù, tí Ọlọ́run dẹ̀ tó fún ní agbára. Ẹni tí ó bá ń sọ pé Sunday Igboho kò lóògùn, wọ́n ní dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́ kó jáde síta. Kí Sunday Igboho fẹ̀yìntì gànà, kẹ́ni ẹ náà fẹ̀yìntì gànà, wọ́n á yìnbọn lu àwọn méjèèjì. Káwo tẹni tí ó wọlé, bóyá tẹni tó ń sọ pé Sunday Igboho lóògùn ni o, bóyá Sunday Igboho ni o, káwo ẹni tí ó wọlé bẹ̀. Sunday Igboho jẹ́ nìkan tó yẹ pé kò ṣeé fojú di. Aṣòro kọlù bí tí kì í ṣe èèyàn kékeré. Sunday Igboho jẹ́ nìkan tó jẹ́ bí àkàndá Ọlọ́run tí ò ṣeé fojú di. Irú àwa tí à ń sọ̀rọ̀ náà a gbọ́dọ̀ yínra wa, Ọlọ́run ló máa ń yin ẹ̀dá. Ṣùgbọ́n bí tí a bá ti dúró, tí Sunday Igboho náà tó dúró, wọ́n mọ̀ pé ọkùnrin takuntakun ló dúró síbẹ̀. Ọkùnrin takuntakun bẹ́ẹ̀ ló dúró síbẹ̀. Tí Sunday Igboho náà bá dẹ̀ rí àwa gan, ó ti mọ̀ pé ọmọ awo kan náà jọ ni wá. Ó lọ́wọ́ tá a fi kíra wa. So ó mọ̀ mí, tó bá rí mi yóò pariwo ni. Ẹ̀rí kòkó àlàyé kan náà jọ ni wá. Gbogbo àwọn tí wọ́n máa ń sọ pé Sunday Igboho lóògùn, fún kálukú wọn kan dán wò náà tàbí kan tọwọ́ bọ̀ lójú. Wọ́n ń sọ lẹ́yìn, wọn ò lè sọ lójú ẹ̀. Ẹ tó bá dẹ̀ lè sọ lójú ẹ̀ kó dúró takun pé èmi rèé o lóògùn, ó yá yìnbọn sí mi, èmi náà ò yìnbọn sí ẹ wò. So bàbá mi Sunday Igboho èèyàn ńlá kan ni o. Bíi ti bò ó. Alágbára ni, àkàndé èèyàn ni. Bàbá Ọlọ́run ló dá bẹ́ẹ̀. ẹni bá ní olóyè Sunday Igboho lóògùn kí wọ́n jọ fi ẹ̀yìn tí ògiri. Bẹ́ẹ̀ni. Kí ló tẹ́ fi sọ̀rọ̀ yẹn? Ìdí mo fi sọ̀rọ̀ yẹn ni pé èmi mọ ipa tí Sunday Igboho tó lè kó. Mo dẹ̀ mọ irú èèyàn tí Sunday Igboho jẹ́. Ìṣe ẹran ẹkì bí ó rẹ̀, ìṣerú ti Sunday Igboho. Sunday Igboho máa ń dúró tán tó bá fẹ́ dúró lórí nǹkan. Èmi gan tí ẹ̀dẹ̀ ń wò yìí, tẹ́ bá wádìí nílùú Mọdákẹ́kẹ́ ìyànjẹ ni mo kọ. So tí anybody bá dẹ̀ sọ pé ó fẹ́ yàn yàn jẹ, tí èèyàn bá sọ pé òun fẹ́ yàn yàn jẹ, màá dúró dí síbẹ̀ ni o, màá dúró tán yẹn lọ́rùn. So nípa ọ̀rọ̀ security dẹ̀ rèé, tí Ọlọ́run bá fún wa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ká fi mọ̀ sọ́kàn. Èrò ẹkùn networking yẹn bó lẹ ṣe rí sí? Èrò ẹkùn network tí Sunday Igboho tó dá sílẹ̀ yìí, mo fi gbogbo ara sí o. Mo dẹ̀ fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà náà kí wọn náà kàn káwọ́ tìlẹ́yìn, kán dúró tìlẹ́yìn ká lè ṣe àṣeyọrí fún ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin akọni ìlú Mọdákẹ́kẹ́, pàápàá jùlọ bàbá mi Adéníyì, ẹ bá ń gbàgà fún ọkàn náà jókòó sí bíbá. Bàbá mi Adéníyì, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ̀ pé wọ́n á mọ̀ tájẹ́ẹ̀tì pé sákọni lẹni tó jókòó, akọni náà tún ti dé, akọni jà akọni lọ. Tẹ́ bá wà wò dáadáa, olóyè Sunday Igboho ibo lẹ mọ́ra, ìgbà wo gangan lẹ mọ́ra? Olóyè Sunday Igboho a ti mọ́ra ti pẹ́ o, láti kékeré ni, tí mo dẹ̀ mọ̀ pé èèyàn kan takuntakun ni. Bíi ti bò ó. Ṣé ogun náà lẹ fi mọ́ra ní àbí lẹ fi mọ́ra? A fi ogun mọ́ra nílùú Mọdákẹ́kẹ́, a ti mọ́ra kó tó di ìgbà ogun. A ti mọ́ra kó tó di ìgbà ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ní gbogbo Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ dẹ́ẹ̀dẹ́, ó kálukú ló ń dìfẹ́ǹdì ìlú ẹ̀. Ó dìfẹ́ǹdì ìlú ẹ̀. Àwọn other side náà dìfẹ́ǹdì. Bẹ́ẹ̀ni. So a ti mọ́ra ti pẹ́ gan. Nígbà tí olóyè Sunday Igboho wà Mọdákẹ́kẹ́, wọn náà wà lára àwọn tó jàjà national tó náà. Nígbà tí Sunday Igboho wà ní Mọdákẹ́kẹ́, akọni ni o. Àwọn náà ibi tó ń kálukú dúró sí ọjà àjà. Ẹnìkan sọ̀rọ̀ yín kan fún mi, wọ́n á fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n ní ọdún kan
nígbà tí áwọ̀ ń wáyé tí gbogbo kùrùkẹrẹ lọ́ngbà yẹn tí gbogbo ilẹ̀ ń gbóná nílùú Mọdákẹ́kẹ́ wọ́n ní ẹ̀yin kò mọ̀ wípé oògùn tí ń bẹ lára yín dá yín lójú ẹnìkan ló sọ̀rọ̀ yẹn fún mi o wọ́n wá ní nígbà tẹ́ wá lọ sí ọ̀nà ẹ ní ẹ̀yin náà ẹ lẹ́ lọ wòran lọ́jọ́ yẹn ni ẹ̀yin lẹ́ sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́ wọ́n lẹ́ lọ wòran ní ọ̀nà odò òkun wọ́n lẹ́ mọ̀ pé oògùn tí ń bẹ lára yín dá yín lójú wọ́n ní ìbọn kàbà yín lórí ọ̀wá wọlé mo fẹ́ kẹ́ sọ sọ̀rọ̀ yẹn ṣé kò tọ́ lọ̀rọ̀ yẹn wọ́n ní ẹ lọ wòran ni. ẹni tó sọ kò parọ́ bí ibo ni. ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ló dá wa sí lọ́jọ́ òní ẹni olómìnir tó jẹ́ pé ìbọn kékeré kan lọ́ba tó gba abẹ lọ báwa dúpẹ́ fọ́lọ́run pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí wa òótọ́ ni. bó ló ṣe ṣẹlẹ̀. so èmi mo kàn gbọ́ pé mo gbáriwo wọ́n tẹ̀ sọ pé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ pé wàhálà wà kí ló fa wàhálà so bí àwọn fẹsẹ̀ ń yìnbọn sí Mọdákẹ́kẹ́ nìyẹn báwọn èèyàn ṣe ń sá lọ nìyẹn ìbílẹ̀ ń tọ̀ wọ́n lọ ọ̀tọ̀ lọ́n gbà kóso. ẹ gbébọn lọ́wọ́ mi ò gbébọn dání o. ẹ̀yin kò mọ̀ pé ogun wà lára yín. Ọlọ́run ni kì í ṣe mi náà. rárá gbogbo àyẹn gan ṣé ẹ̀yin kò sọ pé ẹ lè face ẹ̀yin gan lè ṣe security gbà yẹn. ọgbọ́n Ọlọ́run ni gbogbo ẹ̀ wà. ìbọn yẹn báyìí kọ wọlé. ọba mi orúkọ lẹ́ni yẹn sọ. bẹ́ẹ̀ ni ó lè dà ní. tọ́lẹ̀ tó sọ̀rọ̀ yẹn fún mi ẹni ò sí Nàìjíríà akọjọ sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ yẹn fún mi pé ẹ rí yẹn wípé ó ń gọ ọmọ pé ìbọn yẹn pé kò ní í bà lọ́jọ́ yẹn bí wọ́n kàn bá lórí ọ̀tá yẹn wá bọ́ọ̀lì ẹni àtìyàn lẹ́yìn náà ti wá di kọ́ńtà. bẹ́ẹ̀ ni. ọ̀dà tẹ bá wà wò ó àwọn kan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho bẹ́ẹ̀ náà máa tó padà sí. wọ́n ní Sunday Igboho pé ẹnu ní ń jà lórí pé máa pè bọn máa ṣe báyìí máa kọ́mándì bọn máa ṣe báyìí ṣé Sunday Igboho lè máa jà lọ bẹ́ẹ̀ tó. sọ pé ẹni tí Ṣàngó ọba torí ojú ẹ̀ jà rí kò ní bá gbọ́ ọba kóso ṣùgbọ́n tí Ṣàngó gbogbo bá tojú ẹ̀ tó bá pààyàn méjì tó pààyàn mẹ́ta tí wọn náà lanu tó jẹ́ pé òkúta Ṣàngó yẹn tún kó sí lẹ́nu eré ní òmù tí ọba àti ìkù ẹ jẹ́ kí àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ tó bá dé ojú ìjà sẹ́wọ̀n pé èèyàn gbọ́dọ̀ yín rẹ̀ ẹnìkan ò lè yín rẹ̀ láwo Sunday Igboho kan ò lè yín rẹ̀ láwo ọ̀ tó bá dójú ìjà wọ́n mọ̀ rí èèyàn tí Sunday Igboho jẹ́ bóyá ó lè kọ̀máàdì bóyá kò lè kọ̀máàdì tó bá dójú ìjà ẹ̀fún lágbára ẹrú lágbára kó bẹ̀rẹ̀ ẹsẹ̀ náà. irú agbára wo nìkan. tí gbogbo àwọn èèyàn kan tì lẹ́yìn ni ẹni tó ní kan ẹni tó ní méjì kan support ẹ̀ kò béèrè owó lọ́wọ́ tó wà yìí àwa gan tẹ̀ ń wò yìí à ní ìdúró báyìí wọ́n bá pè wá sí àwọn àdá sí bọ̀ tí wọ́n bá pè wá sí àwọn bá wòran ni. ó ọ̀rọ̀ yín ti yé mi ń sìn nǹkan tẹ̀ ń sọ ni wípé tí wọ́n bá pè yín sí i wípé ẹ̀yin náà o ẹ̀rí o ẹ máa bọ̀ ẹ lọ. lágbára Ọlọ́run ẹrù ní báyìí. lágbára Ọlọ́run ẹrù ní báyìí rárá. láti Ọlọ́run ẹ̀rí. Ọlọ́run ni kì í sáwà náà. àgbà ò tí ì gbà lọ́wọ́ yín. ẹni kò ní tẹ́ lára ọmọ ọba àbí kò ní tán lára wèrè gan kọ́mọ kò páyà so kò lè tán. ọ̀dà lásìkò yìí gbogbo wa mọ ìbọn táwọn bandit tó lọ́wọ́ ìbọn oríṣiríṣi ìbọn míì gan tó já wa níbi ìbàdàn gan wọn fẹ́ẹ̀ ní mi lọ́wọ́ èèyàn wá lè wọnú kó ti irú wọn pẹ̀lú ìbọn tí ń bẹ lọ́wọ́. lágbára Ọlọ́run ní agbára Ọlọ́run èèyàn lè wọgbó tí wọn iṣẹ́ ọpọlọ ni ìṣe pé a kàn máa mú gbogbo ẹ̀ girigirigiri rárá o iṣẹ́ ọpọlọ ni. ok irú ìbọn yẹn tó irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn báwọn bandits wà lóbó yẹn tẹ́ bá fẹ́ lọ àtàkì wọn tó lọ́pọlọ nínú. ó ní iṣẹ́ ọpọlọ ìṣe pé àkàtàlẹ́ máa tọ ojú ọ̀nà káàkiri a gbọ́dọ̀ gbọ́ bí onírúurú ẹni tó darí wa ibi tó bá ní ká gbà tó bá ní ká wọ̀ tá a máa wọ̀. tó bá ní ká wọ̀ tẹ́ máa wọ̀. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. ọ̀dà kí ló lè bà yín lẹ́rù. ọlọ́mọ mu wa o ayé náà mọ́dé ẹ̀ mu wa kò sí nǹkan tó lè bà mí lẹ́rù bíi ti àfi Ọlọ́run. Kébé náà sọ wọ́n ní kò sí nǹkan tó lè bà wọ́n kò sí lẹ́rù nǹkan tó lè bà mí bàbá mi lẹ́rù Adéníyì náà sọ wọ́n ní kò sí nǹkan kan tó lè bà wọ́n lẹ́rù ọmọlé olókùúta kí wá ló lè bà yín lẹ́rù. àfi Ọlọ́run ọba nìkan tó tó bẹ̀rù kò sẹ́ni bọ́ọ̀lù tó lè bà mí lẹ́rù. gbogbo àwọn tẹ́ẹ̀dẹ̀ ń dárúkọ akọni ní olóyè Adéníyì olè sàmánù national lọ́ba ní ìlú sọ̀ba akọni làwọn náà. akọni lè yan ni nígbà tí wàhálà ṣẹlẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti Gbẹ̀gàn ó nípa tí òun náà kó ẹ̀gbọ́n wa Kébé náà sì rí so òun náà ó nípa tí àwọn náà kó kò sí ìran tó lè bani lẹ́rù rárá ọlọ́mọ mu wa. ṣùgbọ́n àwọn kan wá ń sọ̀rọ̀ kan mo fẹ́ kẹ́ kà fèsì díẹ̀ sọ̀rọ̀ yẹn wọ́n ní tó bá wá ṣeé ṣe tí nẹ́tíwọ́ọ̀kì irú ẹkùn yẹn bá tẹ̀ wá ṣeé ṣe pé ṣó ṣeé ṣe kí olóyè Sunday Igboho wá kó yẹn Mọdákẹ́kẹ́. lórí ọ̀rọ̀ ìrù ẹkùn tí olóyè Sunday Igboho tó dá sílẹ̀ báyìí tí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ti approve ẹ̀ kò sí ìran tí àwọn èèyàn gan èmi bí ẹnìkan yìí wọ́n ti wá bá mi láwọn ọmọ Mọdákẹ́kẹ́ pé àwọn fẹ́ jọ ìrù ẹkùn pé kí n bọ̀ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí ọ̀rọ̀ tí ó ti ju ọjọ́ méjì ọjọ́ mẹ́ta lọ báyìí pé kí n bá wọn lọ bá Sunday Igboho
láti mú ìlú ẹkùn wá sí ìlú Mọdákẹ́kẹ́ so àwọn èèyàn ti wà lẹ̀ gan bàtàlíọ̀n ti wà lẹ̀ èmi tí mò ń sọ̀rọ̀ ẹ gan bí ẹnìkan èmi gan rẹ́dì láti jọ ìlú ẹkùn. ẹ dúró ẹ farabalẹ̀ ṣé àwàdà lẹ́yìn abẹ́ kan. mi ò ṣàwàdà no ẹ̀rí iṣẹ́ ìṣe pé báyà pẹ̀lú ẹ̀kan báyà ti ju adé mi ò ti ju ẹnìkan kan èmi gangan bí mo ṣe wà yìí èmi gangan báyìí mo fẹ́ jọ ìlú ẹkùn tó jẹ́ pé nǹkan màá jẹ́ lídà Mọdákẹ́kẹ́ bí. ní ti Mọdákẹ́kẹ́ sùn. bẹ́ẹ̀ ni tó bá dẹ̀ jẹ́ pé olóyè Sunday Igboho bá sọ pé mi ni coordinator Ọ̀ṣun state mo rẹ́dì láti ṣe. ẹ̀mí yín gbé. lágbára Ọlọ́run. ẹ dúró. láṣẹ Ọlọ́run. ẹ̀mí yín gbé jìtá. láṣẹ Ọlọ́run. wọn ò mú wá látọ̀run ilé ayé náà ní bẹ́ẹ̀ ni. bóun lẹ ṣe bẹ̀rẹ̀ oògùn ṣíṣe. torí à ń kì í à ń sà ọlọ́wọ̀n mẹ́ni ò kú bóun lẹ ṣe bóun oògùn ṣíṣe ṣe bẹ̀rẹ̀. ṣé ẹ bá ń lé ni. oògùn gùn lọ ni o. ṣé ẹ bá ń lé ni. bàbá tèmi gangan tó bí mi lọ́mọ ọdẹ ni ìṣolóògùn ṣùgbọ́n ọdẹ ni ṣùgbọ́n nígbà tí oríṣiríṣi àwọn èèyàn tó ń jáde táwa náà di pé àwa náà tó jú gbọ́ àwa náà ń jáde káàkiri ládẹ ń gbà lọ́tún lágbà lọ́sùn àwa náà fi mọ̀ pé ẹ̀sà kíní yóò ṣiṣẹ́ kíní ò ní ṣiṣẹ́ so nígbà tí bẹ̀rẹ̀. ok aláwọn kan nígbàgbọ́ pé kò sí oògùn. oògùn wà o ẹni tí ó bá ní òòtú oògùn ẹni tí ó lé owó òtẹ́rù ìwọ̀nba tí ó fi tanná ló mú dání ẹni tó bá ní òòtú oògùn bóyá tó bá dé gbangba ó lè sọ. ẹnìkan sọ̀rọ̀ yín fún mi wọ́n lẹ̀ ẹ̀sẹ̀ ń jẹ́ǹtù díẹ̀díẹ̀ ní ẹni gbogbo ìgbà kan bíi 2003 2004 wọ́n ní ojú yín máa ń pọ́n ni. ó máa ń pọ́n ni omi èmo gbó wọ́n lójú yín kan máa ń pọ́n ni wọ́n lójú líle ní sá. èmo bíà so bọ́lọ̀ ti dá mi àkàndá tí Ọlọ́run jẹ́ ọmọ líle ní yín láti ilẹ̀. bọ́lọ̀ ti pè ní ọmọ líle ní mi láti ilẹ̀ èmi gan mọ̀ fúnra mi pé ọmọ líle ní mi torí tí gbà mo wà kékeré èmi máa ń ta gbogbo àwọn àgbààgbà lẹ́nu mo sì máa ń sọ̀kúta lu àwọn èèyàn ni. oko mo ti fi èmi náà ti bí mi ọmọ kan tó jọ. tó náà ti ń sọ oko tó náà lé jọjọ bá fẹ́ nà nǹkan. bí àpá ara ni mi kàn tiẹ̀ wá nà mọ́. ẹ ti pátì. mo wá wò náà ni mi nà mọ́ mo ti mọ̀ pé inú ẹ̀jẹ̀ mi ìyẹn ti jáde wá. ẹ̀yin ni mọ̀pọ̀ ẹ ti mọ̀pọ̀ ọmọ líle. ọmọ líle ni mo ra fílẹ̀ sáàyè fún nǹkan tó bá lé ni mi ò lè gbélé lọ́wọ́. ẹni gbógun lé lọ́wọ́. mi ò lè gbógun lé lọ́wọ́. torí ẹ mọ̀ pé yóò lò. yóò lò. ẹ lọ́mọ líle. mo ní ọmọ líle ọmọ bíbí inú mi. tó jọ ọmọ líle ó wà. ó wà. ọjà tá a bá wà wò dáadáa ọ̀nà wo lè yàn á fẹ́ gbé gbà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá náà bandit òfin ní gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. àbí ká yá múra dáadáa kí gbogbo Yorùbá ká sùn ká ronú wa jinlẹ̀ dáadáa ká dúró ti àwọn tí wọ́n jẹ́ Yorùbá wa kí ọmọ bá lè bíá because tí àbá tá a bá ń sọ wọn pé kò kàn mí yóò padà wá kàn á o. wọ́n ti ń tì ká bọ oníkálukú lójú báyìí àti gbọ́dọ̀ múra oníkálukú gba rẹ̀ sílẹ̀ ìjọba aláwa bẹ̀ lọ́tà bá dé ilẹ̀ Haúsá àwọn Haúsá ń gbébọn dání ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá ń bí náà sọ pé àgbọ̀dọ̀ ríbọn lọ́wọ́ ọgbà àgbọ̀dọ̀ ríbọn lọ́wọ́ àwo ọlọ́pàá máa mú. tó ọlọ́pàá máa mú. wọ́n ní wọn gbọ́dọ̀ ọlọ́pàá máa mú ẹ máa sọ̀rọ̀ yìí ọlọ́pàá máa mú. ọlọ́pàá máa mú ṣùgbọ́n tá a jẹ́ pé àwọn Haúsá ni wọ́n fààyè gbà wọ́n láti gbébọn káàkiri tí ó lẹ̀ sí kò sí rẹ̀ nílẹ̀ Yorùbá tá bá sáà dé ríbọn sakabula lọ́wọ́ yín nìsín ọlọ́pàá máa lé káàkiri ni ibi tí wàhálà wà nìyẹn ká bá ní gbẹ̀jọba wa kan ro olóyè Sunday Igboho kan ro lágbára kí ọ̀rọ̀ yẹn ìrú ẹkùn kó lè tàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà gbogbo ló state by state kan gbà wọlé kan ṣalátìlẹ́yìn fún ẹni tó bá ní interest láti join ìrú ẹkùn àyè wà àǹfààní dẹ̀ wà wọn ò béèrè owó lọ́wọ́ anybody o àbí táwọn gan bá tún rí nǹkan bẹ́ẹ̀. ọ̀dà tá a bá wò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní ìsìn ọba míì ó fúyẹ́ ju ẹ̀lúlu lọ ọba tó fúyẹ́ gẹ tó ń go lóògùn tí ò fún àwọn ìlú rẹ̀ láàdváìsì láti lè ṣoògùn láti lè gbógun ti àwọn agbésùnmọ̀ bàbá ẹ bá mi bá wọn sọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá. mo kí kábíyèsí gbogbo ọba ilẹ̀ Yorùbá gbogbo ọba ládéládé tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó wà nílẹ̀ Yorùbá mo fẹ́ kí wọ́n jí gìrì gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tí wọ́n ti pàtì ká padà sí díẹ̀ ẹ̀sìn ẹlẹ́sìn là ń lò ká padà sí díẹ̀ ẹ̀sìn wa ká padà sí díẹ̀ ẹ̀sìn wa ká dẹ̀ ró gbogbo àwọn ọmọ Yorùbá kan ró wọn lágbára lọ́tùn lósì mo bẹ̀ gbogbo ọba ládéládé o lọ́tùn lósì wọn wọ́n bá ní ró ọmọ Yorùbá lágbára. ẹ wá bá mi sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọyẹ́kọ́mọ Yorùbá tó mọ̀ tako olóyè Sunday Igboho àwọn kan tó ń tako. mo dúpẹ́ lọ́wọ́ Kọ́lá Aláwòdé olóòtú ètò àwọn tí wọ́n bá ń tako olóyè Sunday Igboho bẹ́ẹ̀ ni pé wọn ò mọ tí wọ́n ń ṣe wọn dẹ̀ ní àfojúsùn ọjọ́ iwájú
pé bí nǹkan ó ṣe rí bí nǹkan ó ṣe dáa tá a bá gbárùkù tì ẹ jẹ́ ká jẹ́ kó ṣàṣeyọrí nǹkan kan náà ni wá àti ìró ẹkùn àti àmọ̀tẹ́kùn àti OPC o àti nǹkan gbogbo wa nǹkan kan náà jọ ní à so ká jẹ́ ká jọ gbárùkù tì olóyè Sunday Igboho kó lè ṣàṣeyọrí. ó dáa mú kí wa níbikíbi tá a bá wà á mọ̀ mọ̀ ṣe yóò mọ̀ dùn mọ́ wa yóò mọ̀ kúrò máwọn ta wa ọ̀rẹ́ olóyè Sunday Igboho rẹ̀ nígbà tí wọ́n wà ní Mọdákẹ́kẹ́ àti títí di àsìkò ìpínlẹ̀ lọ sílé olóyè Sunday Igboho. bẹ́ẹ̀ ẹ bá wọn. a bá wọn. wọ́n ṣe ń lálejò. tó pọ̀ gan bó ṣe rí wa báyìí èmi Henry Olúọmọ pẹ̀lú olóyè Adéníyì pẹ̀lú ààrẹ ẹ bá jọ lọ gbogbo alájọ lọ ẹ bá débẹ̀ bẹ́ẹ̀ ni bá ṣe ń lálejò. bàtà débẹ̀ gan tó kọ́kọ́ rí wa báyìí wọ́n pariwo ní ẹ̀rí kòkó ẹ̀rí kòkó so ó dẹ̀ sí wa lálejò dáadáa ó tẹ́tí sí wa gbogbo bá a ṣe débẹ̀ bá a ṣe abálejò lọ́dọ̀ rẹ̀ ó tó fi àlejò sílẹ̀ ó wá dá wa lónìí fún àpọ́nlé àti iyì tó fún wa ó wá dá wa lónìí. yóò mọ dùn mọ́ wa yóò mọ kúrò máwọn ta wa olóyè Sunday Igboho láṣẹ Ọlọ́run kúkú máa fún lórí ọ̀fẹ́ láti gbé májẹ̀mú ilẹ̀ Yorùbá dé àkẹsàn tí ń ṣe báàlì ọ̀rọ̀ inú mi dùn ọ̀rọ̀ nílẹ̀ ti gbọ́ lẹ́nu ọ̀rẹ́ tímọ́tímọ́ olóyè Sunday Igboho ní ìlú Mọdákẹ́kẹ́ ìlú Mọdákẹ́kẹ́ la wà àpọ̀ráyè ọmọ ogun tẹ̀lé ọmọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà àmọ́ ọmọ ṣe ò tí ọmọ dùn mọ́ wa ṣe àpọ̀láwọlé aláwọ̀dé lọ́sùn.